wọn ní tí ẹjẹ ni ọba ní kò sí ìwúlò níbi rídímọ tí rídímọ ṣíṣe ò bá wúlò kí ló fà á táwọn ẹranko ń ṣe rídímọ. Wọ́n ní àwọn àwúrẹ́ ìbẹ́ ń bọ̀ níjọ́ náà láti ọ̀dọ̀ ọ̀gá wọn ni wọ́n lè ṣe rídímọ́. Bẹ́ẹ̀ nìkan bá wá sọ fún ẹ wípé rídímọ́ ò wúlò. Bọ́ ọba wá rí àwọn àwúrẹ́ ìbẹ́ àbọ̀ rí àwọn ikán tó bá gbé nǹkan sẹ́nu tí wọ́n bá ń lọ báyìí tó bá tẹ̀sí wọn títí. Ọwọ́ wa rí pé gbogbo wọn gbé yín tí wọ́n gbé yẹn lọ fún ọ̀gá wọn ni. Ọlọ́run ò ní da rídímọ́ yín nù láéláé. Afa Abdulrahman àti Afa Muhammad Taufik ni mo yà sí. Ọlọ́run bó jẹ́ kẹ́ ẹ jèrè rídímọ́. Ọlọ́run bó ní da rídímọ́ yín nù. Man khadama la buda an yudama. Láàbúdà á yọ̀ dẹ̀mà. Gbogbo ẹni tí ó bá ti ṣe bọ̀ yí bọ̀ yìí. Láàbúdà gbọ́dọ̀ wà ń bẹ̀. Gbogbo ẹni tí ó bá ti ṣe bọ̀ yí bọ̀ yìí. Ọlọ́run ọba yìí da ìdí mọ́nù. Kò sí tàbí ṣùgbọ́n. Àwọn tí wọ́n jẹ́ àwọn kòkòrò tí wọ́n ṣe abara ẹ̀dẹ́ ènìyàn ọlọ́run bò da fídí mọ́ wọn nù. Yóò ṣe wá da fídí mọ́ tàwọn ẹ̀dẹ́ ènìyàn nù. Ọlọ́run bò ní da fídí mọ́ yín nù. Amen. Kò rọrùn láti wá jókòó sínú ògìgí ń bí. Èyí tó bá jẹ́ ọpẹ́ tí yóò jẹ́ ọpẹ́ lẹ́ẹ̀kẹrin òun ni tá a fẹ́ dá lórí ti àwọn ìyá bàbá tí ọlọ́run bá ní kọ́ bí àwọn ọmọ wọ̀nyí tí wọ́n ń jẹ́ ọmọ lónìí tí wọ́n á máa jẹ́ gbogbo dáadáa tí ń bẹ nínú ìyàrá àdá ọlọ́run ọba lọ́la. Ọlọ́run ọba tó ní kí wọ́n fi àwọn ọmọ yín ìpìlẹ̀ dáadáa wọ́n ń fi ọmọ ẹlòmíì ìpìlẹ̀ aburú ni o. Àwọn ọmọ àwọn ẹlòmíì wọ́n máa ń fi wọ́n pilẹ̀ rí ibú ni. Wọ́n ń fi àwọn ọmọ àwọn ẹlòmíì ó dàmí lójú pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ògìgì